Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. A kú oṣù tuntun, kí a gbàdúrà. Ọlọ́run a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà ọ́. Olùpamọ́ wa, aláàbò wa, ibi ìsádi wa. Ọlọ́run tó pa wá mọ́ nínú òfin nínú ọ̀la tó jẹ́ kí ọmọ pàǹdọ̀rọ̀ wa kí ó máa dàgbà. Ọ̀tá sọ pé màá lè bá o, màá tẹ ìfẹ́kùfẹ́ mi lára rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí ò fi wá fún ìfẹ́ ọ̀tá, ògo ni forúkọ yín. Ọlọ́run ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lénìí kó ṣe ọkàn àti ayé wa ní rere. Àti agbára láti máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀ kẹ́ yọ̀ǹda fún wa lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ìní ọjọ́ Ẹtì ọjọ́ kejì oṣù kẹfà. Ìní ọjọ́ Ẹtì ọjọ́ kejì oṣù kẹfà. Àkòrí sọ wípé àdúrà fún àwọn olùdarí. Àdúrà fún àwọn adarí. Àkọ́sórí wa ni a mú nínú ìwé orin Dáfídì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì-dín-ní-ọgbọ̀n. Orin Dáfídì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì-dín-ní-ọgbọ̀n. Nítorí ìjọba ni ti Olúwa, ó sì ní baálẹ̀ nínú àwọn orílẹ̀-èdè. Nítorí ìjọba ni ti Olúwa, ó sì ní baálẹ̀ nínú àwọn orílẹ̀-èdè. Nígbà tí a ó mú Bíbélì kíkà wa nínú ìwé Tímótì kínní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Ìwé Tímótì kínní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Nítorí náà, mo gbà yín ní ìyànjú ṣáájú ohun gbogbo pé kí ẹ máa bẹ̀bẹ̀, kí ẹ máa gbàdúrà, kí ẹ máa ṣìpẹ̀ àti kí ẹ máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wọn ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Nítorí èyí dára, ó sì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa, ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí, ẹ jẹ́ kí a tẹ́tí pẹ̀lẹ́jẹ́ fún àdúrà tí a ó gbà fún àwọn adarí wa lónìí. Àdúrà àkọ́kọ́. Baba, a dúpẹ́ fún gbogbo ènìyàn tí ẹ ti yàn gẹ́gẹ́ bí adarí lórí mi, nínú ìdílé mi, nínú iṣẹ́, níbi iṣẹ́, ní àdúgbò, ní orílẹ̀-èdè, nínú ìjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ fún gbogbo àwọn adarí lórí wa, nínú ilé wa, nínú ẹbí wa, nínú ìdílé wa, lórí iṣẹ́ wa, ní àdúgbò wa, ní orílẹ̀-èdè wa. A dúpẹ́ Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa o. Jésù Olúwa wa. Àdúrà kejì. Baba, jọ̀wọ́ ran àwọn adarí wa lọ́wọ́ láti bẹ̀rù rẹ ní tòótọ́ àti láti darí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Ran àwọn adarí wa lọ́wọ́ láti bẹ̀rù rẹ ní tòótọ́ àti láti darí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Lórúkọ Jésù, àmín. Ìkẹta. Baba, jọ̀wọ́ jẹ́ kí àwọn adarí wa ní ìfẹ́ àwọn ènìyàn tí a pè wọ́n láti sìn ní tòótọ́. Kó má ṣe jẹ́ ipò tí wọ́n dìmú nìkan ni wọ́n máa lépa. Ran àwọn adarí wa lọ́wọ́ láti ní ìfẹ́ àwọn ènìyàn tí wọ́n ń darí lórúkọ Jésù. Àmín. Ìkẹrin. Baba, jọ̀wọ́ ṣe àwọn adarí wa ní olùsìn bíi Jésù Kristi. Ṣe àwọn adarí wa ní olùsìn bíi Jésù Kristi. Àmín. Àdúrà karùn-ún. Baba, ìṣòro yòówù tó bá dìde, jọ̀wọ́ fún àwọn adarí wa ní ọgbọ́n láti yanjú rẹ̀ ní orúkọ Jésù. Fún àwọn adarí wa ní ọgbọ́n láti yanjú gbogbo ìṣòro kí ìṣòro tó bá dìde sí wọn lórúkọ Jésù. Àmín. Ìkẹfà. Baba, jọ̀wọ́ ṣe àwọn adarí wa ní ọkùnrin àti obìnrin olóòótọ́. Kó ṣe wọ́n ní olóòótọ́ tí gbogbo ọgbọ́n ọ̀kánjúà àti ẹ̀tàn kúrò lọ́kàn wọn lórúkọ Jésù. Yọ gbogbo ọ̀kánjúà àti ẹ̀tàn kúrò ní ọkàn wọn ní orúkọ Jésù. Àmín. Ìkeje. Baba, jọ̀wọ́ fún gbogbo adarí rere ní ọkàn láti má rẹ̀wẹ̀sì nínú ṣíṣe dáradára. Mú wọn dúró lórúkọ Jésù o. Gbogbo àwọn adarí rere, Olúwa má jẹ́ kí wọ́n rẹ̀wẹ̀sì o. Jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa ṣe dáradára. Mú wọn dúró lórúkọ Jésù. Àmín. Ìkẹjọ. Baba, ìwọ ni adarí tó dára jù ní àgbáyé. Jọ̀wọ́ jẹ́ olùdarí ní abẹ́lẹ̀. Òfin kí òfin tàbí ìjọba kí ìjọba tí kò bá fẹ́ kí ìfẹ́ yín kí ó ṣẹ, tí ò sì bá ìfẹ́ yín mu, kó má ṣe dúró lórúkọ Jésù. Òfin kí òfin tàbí ìjọba kí ìjọba tí kò bá ìfẹ́ yín mu, Olúwa ẹ má ṣe jẹ́ kí wọ́n dúró ní orúkọ Jésù. Àmín. Àdúrà kẹsàn-án. Baba,
ran àwọn adarí wa lọ́wọ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n nílò láti ṣe ìfẹ́ rẹ. Ran àwọn adarí wa lọ́wọ́ pẹ̀lú ohun gbogbo tí wọ́n nílò láti ṣe kí wọ́n lè ṣe ìfẹ́ yín lórúkọ Jésù. Àmín. Ìkẹwàá, bàbá jọ̀wọ́ fún àwọn adarí wa ní ọgbọ́n láti ṣiṣẹ́ ní ìṣọ̀kan lórúkọ Jésù. Bàbá ẹ fún àwọn adarí wa ní ọgbọ́n láti ṣiṣẹ́ ní ìṣọ̀kan ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà kọkànlá, bàbá jọ̀wọ́ gbé adarí onígbàgbọ́ dìde láti darí ní gbogbo àwọn agbọ̀n tí wọ́n ti gbọ̀ngbẹ o lórúkọ Jésù. Olúwa gbé àwọn adarí onígbàgbọ́ dìde láti darí ní gbogbo àwọn agbọ̀n tí wọ́n ti gbọ́n jẹ lórúkọ Jésù. Àmín. Kókó àdúrà kejìlá, àdúrà tìrẹ fún gbogbo àwọn adarí rẹ. Àdúrà tìrẹ fún gbogbo àwọn adarí rẹ. Kí Olúwa kí ó gbọ́ àdúrà wa lórí gbogbo àwọn adarí wa ní orúkọ Jésù. Àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà. Olúwabùkọ́lá aya kó tẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ní orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la, a kú oṣù tuntun o, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ láyé. Jésù Olúwa wa, àmín.